Alo Bagudi, alo Sọ̀gbọ́, sọ́ni tó bá ti débi ọlọ́kadà, ó ní ẹ̀fẹ̀ gírẹ̀kẹ̀jì kan, táwọn ọmọ ọlọ́kadà máa bọ̀, tó bá ti débẹ̀, ibẹ̀ gẹ́gẹ́ lọ́ba mi kọ́ sọ pé èmi ló ń béèrè lábẹ́. Olóyè ọmọ jọ̀jú. Alo Sọ̀gbọ́. Èmi ọ̀dẹ́wò. Mo ń fòmù àlejò mi kẹ̀ tí ń bọ̀ ni. Ọmọ jọ̀jú. Ọ̀ ń fòmù àlejò. Fóònù tó ń sọ̀rọ̀ sí ló ń jókè láì, ló ń mú lélẹ̀ láì, ló ń mú rọ̀tún, ló ń mú lòsì, ó sì ń sọ̀rọ̀ sí fóònù. Sẹ́ńtọ̀ ń bá rí ọwọ́ àgbọ̀n. Ṣé ọ̀rọ̀ mi ò wọnú rẹ̀ bá? Ó wọnú rẹ̀. Alo. Ọmọdé akéèyàn dàgbà kó má dáná àgbọmọkọ́gbọ́n o. Ó ṣe odidi bàbá olóyè. Sáwà. Ọmọ wọn gbọ́dọ̀ ṣe kọ́ mọ́ wì. Èmi ní bá wí. Èmi ni mò ń sọ̀rọ̀ ní atẹ́gùn. Alo jẹ́